Adébánkẹ́ ló ní kí Àkànbí o, wọ́n ṣe kádé wálé kó máa gbọ́. Alábísóyè ló ní kí Àkànbí o, wọ́n ṣe kádé wálé kó máa gbọ́. Àwọn ṣe kádé wálé kó máa gbọ́. Wọ́n ṣe kádé wálé kó máa gbọ́. Alákànbí náà dà, Adéwálé náà dà o. Olúmúyìwá náà dà, ọlọ́jọ́ bí náà dà, Alákànbí o, Adéwálé o, Adéwálé Àkànbí ni jẹ́. Olúmúyìwá mọ̀ pé ó máa gún ẹnu mi dáadáa. Onílàjọ́ mi rẹ̀ gangan, àṣírísà wọn dandan yọ ló ṣe máa ṣe. Ọmọ tó bá tẹ̀lé kó tó jọba Ìjẹ̀ṣà níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ìjàyè ni màmá ti ṣẹ̀wá, Ìjàyè ọmọ Kúrúnmí o. Kúrúnmí Àjàdí kan, Kúrúnmí tí kùn mọ́ lójú tí kùn mọ́ lẹ́nu ni. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ Àkànbí ayé mi gangan ni. Àkànbí o, gíga gíga là abọ́jọ́ mi bíbí gíga láyé rẹ̀ lọ́jọ́ gbogbo. Iwájú iwájú lọ bá mi ti ń resí, ó máa lọ wájú ní láṣẹ Elédùmarè ọba. Orí ọmọdé ogun ni mo ń gbé tantantan. Àkànbí o, Àkànbí ọ̀la. Adéwálé Olúmúyìwá o, Olúmúyìwá ní Ontario ní Canada. Adébánkẹ́ Abísóyè ló rán mi wá bí ó pánkẹ́rẹ́ àgbáyé dákun Bánkẹ́ hàn mi olóríire ni. Adéwálé ṣèyàn gidi gan, èèyàn mi pàtàkì pàtàkì olóríire màná ni. Adéwálé gbàyè yóò gbẹ̀yẹ. Adéwálé o, wọn lájọ bí o. Orí Adébánkẹ́ o, Abísóyè ní kí ọkìn bọ́ọ̀rẹ̀ lé àwọn bàbá rẹ̀ gangan. Abísóyè ní London nílùú òyìnbó, ó pé ń bọ̀ òde Ìjẹ̀ṣà lẹ́sẹ̀ kan. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ tó bá tẹ̀lé kó tó jọba, ó sì máa gbóríkì àwọn bàbá rẹ̀ dáadáa. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ bàbá yẹn gangan ni. Ẹ̀yin lọ́mọ Ìjẹ̀ṣà orídìí ìṣáná, ìlélẹ́rú ọwọ́ yín ti múná roko. Ìjẹ̀ṣà ló sì tòlótòló, ẹ̀rù bàbá yín ló sì pẹ́pẹ́yẹ. Gẹ́gẹ́ ló fi ń bá nílẹ̀ lókè tí ẹ fọn. Ọmọ arọ́pọ́n lájọ́ fi sí kékeré ọkàn gbọ́dọ̀ mú kọ́. Ọgbà Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ jọ́ kàn bàbà. Orí bí wọ́n bá wọn fẹ́ kòkó tó máa fẹ́ kòkó, máa ní ẹlọ́rẹ̀ èyí fún Ìjẹ̀ṣà jẹ. Tó kúrà lú níyàn ọmọ olóbì kan, wọ́wọ́ ń tí rí wọ́ o. Ẹ̀yin ló lóbì kan, wọ́wọ́ ń tí rí wọ́ o. Èyí tó dára máa wọ̀ sápò ẹni, èyí tí ó dára máa wọ̀ sínú igbó. Ẹranko búburú àárín òun jẹ ni. Òkéké ní sàsọ wọn lóde gbájọ. Adéwálé o, ọ̀gọ̀dọ̀ tiẹ̀ lásán Ìjẹ̀ṣà. Èyí ò bá ti rí lọ́jà ẹni rẹ̀ wá fún mi wálé kí n róhun jó yeye kúrúmọ̀ níye. Àyè dúró lóye kó dìran Ìjẹ̀ṣà. Ta ni ó dúró lóye kó dìran bàbá ẹ̀yìn? Ògún torí kan ògún jàwúsá. Adéwálé o, Olúmúyìwá máa gbọ́n ẹnu mi dáadáa. Ògún torí omi wọn jà Ìjẹ̀ṣà. Ìjọ ògún jàwúsá, ògún kó kan. Wọ́n ní ìjà ògún jà Ìjẹ̀ṣà. Ìjà ògún jà Ìjẹ̀ṣà. Wọ́n lè mú bí bàbá yín lọ. Ìjẹ̀ṣà mọ́dù wá pọ̀ nàdà. Ẹ̀rù ọwọ́ o, ọmọ bọ̀kún rẹ̀ mi bàbá yẹn gangan ni. Ẹ̀yin lọ́mọ tó bá tẹ̀lé kó tó jọba. Ọmọ tó bá tẹ̀lé o, ogun níwájú ogun lẹ́yìn bàbá yẹn gangan ni. Kékeré ni bàbá yín ti fi jagun. Ẹ̀yin lọ́mọ òdọ́dọ̀ fún yọ̀yọ̀ jagun falẹ̀. Ọ̀rí ọkùnrin jàjàjà kó káyìn ní Ìjẹ̀ṣà láyéláyé. Olórí ológun ni bàbá yẹn gangan. Adéwálé ni wọ́n ń pè wọ́n. Ọmọdé ogun o, ọ̀rí Olúmúyìwá mọ̀ pé ó ti sọdún èyí náà. Ní ká túnjọ péjú ṣe tẹ̀mí sí. Ibi gíga làwọn fọjọ́, ó máa ga sí náà ni. Ibi gíga láyé rẹ̀ Olúmúyìwá.
ibi rere láyé ń gbẹ̀yìn sí orí rẹ̀ yóò máa mọ̀ yọ òkúre orí àgbẹ̀ wàá rí tàjé ṣe láyé rẹ̀ wàá kéré oko bọ̀ wálé wàá dàgbà dògbó nílé ayé o wàá tẹ́gbẹ́ wa tún jẹ́ gbẹ́rù àkànbí àdé mi o Adébánkẹ́ ló ní mọ̀ wípé àṣeyìnsàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún rẹ ló máa ṣe o Alákànbí. Mọ̀ pé tán bá ní tani kọrin ìwé látẹ̀kan máa pọ́ Lámìlékan lèmi jẹ́ Ibrahim Idris ọ̀tọ̀rọ̀ yóò fẹ́ kẹrẹ àgbáyé gbọ́n tún gbọ́ níṣẹ́ ìwé lọ́dọ̀ tiwa kan rẹ̀ òpó ọlọ́rọ̀ ọmọ ìyá ọ̀la. Adébánkẹ́ ló ní kí Àkànbí o wọ́n ṣe kádé wálé kó máa gbọ́ Alábísóyè ló ní kí Àkànbí o wọ́n ṣe kádé wálé kó máa gbọ́ àwọn ṣe kádé wálé kó máa gbọ́ wọ́n ṣe kádé wálé kó máa gbọ́ Alákànbí náà dá Adéwálé náà dá o. Olúmúyìwá náà dá lọ́jọ́ bí náà